صل وسلم على عبدك ورسولك نبيك محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. أدوكي بكو فنولان وبا وبا ألاقبارا وبا وغاو وغاو وبا تيو دابو بويدا تاوانا جاكا ننوي تيو سواديو نلاي لاي للا فيارا تولون سنكي آوا ننوي سنري اسن اسلام اسن تيو لون تولا رغا سوكي ان كونسول اسن لدون ẹsìn tó lọ́n sọ pé òun nìkan oṣù lòun ọgbà òun nígbà mí yàtọ̀ sí ẹsìn tó lọ́n sọ fún ayé pé ilẹ̀ ẹsìn tó ń yọnu sí fáwọn ẹ̀dá òun láti ṣe ẹnikẹ́ni tó bá bọ̀ òun pàdé pẹ̀lú ẹsìn mí yàtọ̀ sí islam òun ò ní gbà tó ṣe yẹn lọ́wọ́ ẹ̀ òun tó wà náà tí wọ́n pòfo tí wọ́n pàdánù níjọ́ ìdájọ́ ọba tó fi á sínú ẹsìn yìí ẹsìn islam ti ṣẹ́sìn rẹ̀ lẹ́yìn pàwọ́láṣẹ ń bẹ́ẹ̀ pé kó ṣe wá ní mùsùlùmí sẹ̀ńdílẹ́dẹ́ àfọwọ́rà à ń fi nǹkan kan ṣe ìtìsíwájú lọ́dọ̀ ẹ̀ kó fi gbà á lẹ́rú ẹ̀ àkọ́kọ́ lọ́dọ̀ rẹ̀ lórí oore tó ṣe fún wa yìí oore náà ló débi ìjókòó wa ti òní tá a wà nínú ẹ̀ ìjókòó tí ó bọ́ sí ọjọ́ kọkànlá oṣù muharram ẹgbẹ̀rún ọdún mẹ́rin ó lé ọdún mẹ́tàdínlógójì lẹ́yìn tánibí wa muhammad sallallahu alayhi wa sallam tó ṣe jìnnà láti mẹ́ka alákànlẹ̀ ọ̀sẹ̀ madina tó múná wárọ̀ òní on the 11th muharram 1437 AH nínú islam orúkọ èèyàn ni ó ṣíwájú orúkọ bàbá rẹ̀ orúkọ bàbá òní ṣáájú orúkọ ọmọ orúkọ bàbá ọ̀tẹ̀lẹ̀ tọmọ ni ṣùgbọ́n nínú ìṣesí táwọn òyìnbó surname ni wọ́n máa ń kọ́ ni wọ́n máa ń kọ́ dámọ̀ ni wọ́n ti iwájú orúkọ bàbá wọn kọkọ dá wọn tó dárúkọ ẹni tí wọn fẹ sọrọ ẹ ìyẹn lọfàtà ẹgbẹ ọpọlọpọ èèyàn ntí wọn mọ wí ni pé nsta lágbájá lẹnu iṣẹ ìjọba orúkọ tí ń dáhùn èso orúkọ rẹ orúkọ bàbá rẹ ni bàbá ló sì ti wà ń sáré láti ogójì ọdún sẹyìn látọdún mẹẹẹdógún látọgún ọdún bàbá ń sìn dárúkọ gbọmọ nsta lágbájá ni kì í sí sọ ní jẹbẹ orúkọ ti wà gbogbo àwọn ọ̀rà tọ́lọ́n dárúkọ nínú alukur'an kẹrin kò dárúkọ bàbá wọn orúkọ wọn nìkan ni ọ máa dá níbi ó bá fẹ́ dárúkọ bàbá yọ dárúkọ bàbá lọ́tọ̀ tí ó so mọ́mọ́ lọ́rùn bíi ti azaru nù sọ́tìlà ni àmì tọ́lọ́n sọ pé bàbá nàbí ibrahim jẹ́ azaru gbogbo bí a ti dárúkọ isa ọmọ mariam aleyhi sàlá ẹ rí i pé isa ni ó ṣe ṣáájú wà ní kọ́lọ̀ lọ́wọ́ ya àìsà èdè kọ́lọ̀ àìsà bùn mọ̀ríyàmù yá bà ní ìsọ̀hìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti àwọn ọ̀nà míì tọ́lọ́ngbà sọ orúkọ ọmọ ni ọ̀ṣájú kórukọ bí o tó tẹ̀lé ànábìà muhammad sọ̀rọ̀ ọ̀ṣọ̀là àlè nínú tí a kàkà kọ́lọ̀ pé nàbí yuná abdullah muhammad kò ní sí nàbí yuná muhammad bùn abdullah rárí muhammad ọmọ abdullah laari kò ní jẹ abdullah muhammad so eléyìí ò ní kí a máa lò orúkọ tiwa ni ká máa lò orúkọ bàbá wọn máa tẹ̀lé kódà kó tó korúkọ bàbá òkì ni ó tún tẹ̀lé tọ́lá bàbá tó sọ alókọ fún aláwọn òkì tọ́lá pé yẹn lókọ tán òkì òkì rẹ̀ kan tó adọ́rọ́kọ bàbá rẹ̀ àwọn ìlú tí wọn ò lókì lápẹ́ níjẹ́ bá ti jẹ́ náà lọ́jẹ́ so orúkọ ọmọ orúkọ bàbá láì ní gbàsìkò ká lọ sórí ọ̀rọ̀ àṣírkì àṣírkì òun ti ń jẹ́ bẹ́ẹ̀ òun ni ìdá nǹkan mí ìpọ̀mọ́ ọlọ́run ìmú nǹkan mí ìmọ̀ ọlọ́run àṣírkì lòdì kejì àtọ̀hìd àtọ̀hìd òun ni wàhádàníyàtò là tọ̀hìd là ìmọ̀ ọlọ́run lásò níbi ipò nìkan so lọ́ba ti ń dẹ́dà àso níbi ipò nìkan lọ́tọ́ láti sìn àso níbi àwọn orúkọ rẹ̀ àtàwọn àròyìn rẹ̀ òun nìkan lọba tó pé ní gbogbo nǹkan tí ọ̀la dínkù òun lọba kóso tí ọmọ bẹ gbére tí àìsí òsì fún àìsí òní kẹ́yìn rẹ̀ òun lágbára alágbára gbére tí òsì pàkàtọ́ jẹ́ ọ̀lẹ́ òun lọba tá a pè ti dání lóun gbére tí òsì pàtẹ́yìn pè ti ọ̀dá yẹn lọ òun lọba tí ń fún yẹn ní gbogbo nǹkan torí pé lọ́dá gbogbo nǹkan òun ní fún yẹn ní tó fún yẹn
ohun ti oba fun yen ni to le fun yen leyin re osisi gbogbo n to ri bayi pata ka fiti sodo olohun ka ni gbagbo e sodo olohun in tin je tawhid nu eyi ta wa fa ma n pin si meta tawhid rububiyya mo ti so nisin na nbi ka gba pa olohun ni rabbu gbogbo nkan al khaliq wa raziq wal mudabbir lil umur alad bi yadi kullu shay oba re pe lode eda oni nbo eda oni ndari sama ati lati gbogbo nkan owo eni janu gbogbo nkan wa in to ba fe ma sha kan wa ma lam yashalam yakun in ti ba nfe ni oba nbe nti oba fe ko ni sele ko ni si rububiyya nu o ku tahidu uluhiyya tahidu uluhiyya uluhiyya ni wahdaniyatu llahi bil ibada isin olohun ni kan so lai sin kami tadu aje kan ninu e tambani al ibada du'a min al ibadat adua ibada ni koda di sanu san be pe adua al ibada adua ibada adua se sin ni a godo pe elomi yato so lohun a godo pe malaika kankan pe ko se nkan fun wa a godo pe anabi kankan ko fun ani nkan be ile awon to kresi malaika tawon anabi walijula min awliya illa ere keni bo ti won sumo lohun to ko si ipo ti won ni lori re to tawon anabi olohun alayhi musallatu wassalam awon anabi olohun ni wilaya won ju ti gbogbo eda lo gbogbo to lo ndaleda awon anabi olohun lo jore olohun ju gbogbo eda lo wa takhadallahu ibrahima khalila olohun so benu satun nisa o ma nabi ibrahim lori ayo anabi muhammad sallallahu alaihi wasallam o takhadallahu khalila kama takhadda ibrahima khalila olohun mu lori ayo gbogbo musliman nabi ibrahim lori ayo alayhi musallatu wassalam gbogbo ti jada bi olohun atawon tojo mo leyin won bo ti wo small olohun to tawon pelu waliyu olohun we se ni ta mo lo dire be fun aba mo sin aba mo pe ninu adua pe wo waliyu lagbaje se nkan bayi fun mi iwo waliyu lagbaje ka se pe laminu soro bayi musumi ogbodun na wo afto wa fe de lebo eleketa ni tawhidul asma'i wa sifat tawhidul asma'i wa sifat imo olohun laso nbi àwọn orúkọ rẹ orúkọ ti ń jẹ kọsẹdà kankan tó lè jẹ orúkọ yẹn tí ó yìí ti ń bẹ fọlọ òfin tí ń tọhún tí ó bọ tó mú kò so ń tọhún ọlọrun jẹ rọhófò arọhófò lórúkọ ọlọrun ni arọhófò arúkọ ọlọrun ni ọlọrun kí ànábì muhammad sàn pé rọhófò rahim nínú parí làkọdí jẹ àkọm làkọdí jẹ àkọm rọsúlù mi náà ń fún sípọn àṣẹsùn àlẹ ìmọ àní tóun harisun alaykum bil mu'minina rahufun rahim olohun kan nibi ni rahufun o pe ni rahim nakara rahufun pelu tenwinu domateni rahim pelu domateni doma meji nakara rafa olohun anu olohun atanu anabi muhammad sallam wo isa kegbe won isuru kana inu rọfa atọlọrun lọlọrun ti fún àdébí muhammad sàn díẹ tó fún yẹ bọ atọlọrun ajẹ nǹkan kan ní ọjọ fẹgbẹ kẹgbẹ wọn fẹ jìkà kéjìkà ìyẹn láwọn táwọn afárú sunni wàlú jamaa náà fi ń ké láwọn ọdún bíi ọdún mẹẹẹdógún sẹyìn tí ìbàjẹ kan jáde sórí ilẹ ayé tọwọ ìbàdàn náà tẹpẹ lórí mi bàrí mọṣáláṣí wọn kọ aláwò sẹgbẹ ọtún wọn kọ muhammad sẹgbẹ kejì omi pé aláà àti muhammad nǹkan kan náà jọ ní wàlú yaadu billah olùdẹ́dà ni jẹ́ allah ẹni tá a dá ni muhammad sallallahu alaihi wasallam iyì tá a fọ kọjá pa ara níṣẹ́ òun àtọ́lọ́yìn ṣe nǹkan kan náà bíi pa máa kọ́ ti ra pé allah muhammad abadam olówó rè ẹrú ni muhammad jẹ́ fún wọn ṣe nǹkan kan náà nínú kẹsàn-án pé allahu jala jalaluhu ọlọ́run ọba tọ́lá rẹ gbọ́ngbọ́n ká pé muhammad rasulula muhammad jíṣẹ́ rẹ ẹ múròyìn tiẹ̀ wá tó pẹ́rú ló ń ṣe fọlọ́hún ọlọ́run náà ṣe ni kúlẹ̀ ìnàmọ́ anabasharu mithlukum yuha ilayya anama ilahukum lahum wahid ìparí sọ́tul kaf Quran chapter 18 aya tó parí aya 110 ìrí àríwá sá ń sọ fún ara yé ìnàmọ́ anabasharu mithlukum èèyàn abára bí yín ni mo ṣe yuha ilayya anama ilahukum lahum wahid èti bẹ yàtọ̀ sí pọ́lọ̀ ọ̀nà mi ṣe ọ̀sọ̀wájú kalẹ̀ fún mi orin jíṣẹ́ mojó jíṣẹ́ rẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ òun àtọ́lọ́ yìí ṣe pátánà tó jọ wọn fẹ̀ kẹ́gbẹ́ tó fẹ́ jìkà kẹ́jìkà tá a máa pọ́lọ́ tá a máa pe muhammad ọ̀sọ̀là a sọ muhammad dúró ogún fọ́lọ́ nìyẹn wàlí yàtọ̀ mi là tawhidu al-asma'i wa sifat rahim lọ́lọ́run ar-rahim
ìkan lórúkọ rẹ ni wọlọ lẹdí láìlá iláwó alimọ̀gbẹ́wí ọ̀ṣàdẹ́tù wọ rahmanu rahim ó sì pé muhammad ọ̀sán parílà kọ́díjà kúni rọ̀hú fún rahim ṣe rahma tọ́lọ́ àti rahma tàbí ọ̀sán àmsọ́ papọ̀ ni kọ́pàpọ̀ lára rahma tọ́lọ́ ló ti ká níbi muhammad ọ̀sán tó ṣe lójúṣe tọ́lọ́ sí gbogbo ayé ó ṣe lẹ́ni ẹ̀yìn ẹni àpẹẹrẹ tá a mọ̀ dárúkọ ìtàn àmọ̀sọ́ pé sọ́lá ọ̀sán fún lára àkẹ́ ọlọ́run tó lọ́n ṣe fún òní muhammad ṣáà ò lè fẹ́ nìkankan lọ́mọ kò lè fẹ́ nìkankan lówó kò lè làyàn nínú ìṣòro tí ẹni kó pé èèyàn sọ́dọ̀ ọlọ́run ẹgbẹ́ ọlọ́run gbọ́ ẹ̀fọ́kàn balẹ̀ sí ẹ̀fẹ̀ yẹn tí ẹ máa pè é èmi lòjíṣẹ́ rẹ̀ tọ́lá sí kò jù bẹ́ẹ̀ lọ ìròyìn tọ́lá àti tàníbi ọ̀sán kọ̀ papọ̀ bèèlé àwa tó kù ìyẹn lọ́wọ́ tó yẹ pé àṣìṣe ńlá ti ń bẹ nílẹ̀ ìbàdàn orin kan sọmọ ní abdul latif kamọ̀pé latifu ọlọ́run ni alatifu àwọn ẹrú ẹ ní abdul latifi ẹrú ọlọ́run ti jẹ́ alatif ọlọ́run ni arrahman ẹ̀yin bá sọ ní rahmanu abdul rahmani ló ẹrú ọlọ́ba ti jẹ́ rahman ọlọ́ba ni alqayyum ẹni tá a bá sọ ní alqayyum a pè ní abdul qayyumi ẹrú ọlọ́run alqayyum àwọn kájọ abdul kò mẹ́ka máa pé latifu rahmanu mistake lani ayé ẹ̀ sọ pé latifi a mọ̀ pé a ṣe ìdọ́fà a ṣe hadhfu almudof a ṣe kò mudof ilé ilẹ̀ abdul apariro akun latifi ilẹ̀ abdul apariro kun rahmani ilẹ̀ eléyìí náà ó sì dá tó yà wù yóò rò pé rahmani asan nìkan máa gbé ká táwa gbọ́n jù bá láyé táwa sọ̀rọ̀ ní abdul rahman nígbà bá fẹ́ lọ rẹ́gísítà ilé kí abim school rahmani là á rẹ́gísítà kí á ní túmọ̀ rahmani it has no meaning abdul rahman ni wáyé tẹ́jọ́ abdul kò mẹ́ ọlọ́run nìkan sọ ní jẹ́ rahman atúbẹ̀ kọ́ rahman yà àtúmọ̀ ọkọ r-o-m-o-n-i látọ̀ kọ́ h-t-m-b rahman h-b àti yọ́ kò mẹ́ ìsọkúkọ ìkọ́kọ́ olókùn tààkù tó ń pè tá à ń kọ́ lẹ̀ ìyẹn lọ́fà ń bàdàn tábà sọmọ ní bàṣẹ́rọ́ àbí bàṣẹ́rọ́ wọn ni antibasi wọn sọmọ ní abidi wọn ni bọ̀dà bidi ni odidi abẹ̀rẹ̀ wọn já sọnù abidi wọn ni bọ̀dà bidi ni wọn sọmọ ní abdulgofari wọn ni bọ̀dà kafari wọn sọmọ ní gosali alugosali wọn ni bọ̀dà kasali gasali ni o wọn ni bọ̀dà kasali bọ̀dà oròjù bọ̀dà kafari bọ̀dà kẹfẹ̀rì olóṣùwọ̀n dáhùn bọ̀dà kafari yóò sì dáhùn abdulgofari ni o wọn ni kafari kalakala wọn sọmọ ní uthmanu wọn ni sumanu uthmanu sumanu irú àwọn alẹ́lẹ́ wọn sọmọ ní ismail wọn ni sumaila ismail wọn ni sumaila kí alóde táwọn kalakala báyìí ìlú mọ̀síla wáyé ìlú táwọn yẹn ṣe ń kéwọn ni alájẹ bòlùdé wa kéwọn bàdàn arábẹ́kúta wa kéwọn bàdàn ara àwọn tó wá ké lọ́dọ̀ yín wọn pọ̀ lọ ọmọ ló kọ́ dáadáa lọ́hùn tí wọ́n sọmọ labdura ma abdura ma wọ́n wì wọ́n bá sọmọ ní abdul saburu wọn ní abdul saburu èyí tẹ́ wá pọ̀ ń ké gbẹ̀ngàn ní saburi adójú nǹkan rúpọ̀ tawhidul asma wa sifat ìmọ̀lọ́run níbi lọ́kàn níbi àwọn orúkọ rẹ àtàwọn ìròyìn rẹ ọlọ́run ló làwọn orúkọ tọ́ rẹ wá ni òun sì ló làwọn ìròyìn tọ́ ga fadọ́ bíhà ẹ máa pè pẹ̀lú ẹ ẹ máa pè muhammad pé muhammad fún mi lówó sọlá sọlá muhammad fún mi lọ́mọ rárá aláwọ̀ lẹ́ pè wàlíláyà asmọ́ lè hosanna fadọ́ bíhà kòlẹ́ ọdọ̀ ọ̀la àwùdọ̀ rahman ayamma tajọ́ fàlà asmọ́ lè hosanna inú suratul arof láyà àkọ́kọ́ wa ayà wọ́n rán 80 quran chapter 7 verse 180 sura keje ayé ọgọ́sán ayé ẹlẹ́kejì timothy ń sọ pé ẹ̀pẹ́lọ́hún pẹ̀lú rahman ẹ̀pẹ́ pẹ̀lú allah rahman suratu lisra lọ́wọ́ suratu kẹtàdínlógún kurani ayé ọgọ́rùn ó lé mẹ́wàá quran chapter 17 verse 110 òun lọ́wọ́ alimohimu ìtọ́jú òdì kejì níta sọ́lẹ̀ láńpẹ́ ní ashirk ìmọ̀ sin nǹkan mí yàtọ̀ sọ́lọ́hún ìmọ̀ jọ́sìn fún nǹkan mí yàtọ̀ sọ́lọ́hún ashirk dípò ká mọ̀ lọ́wọ́ ní kóso lọ́wọ́ ọba tó dá wa ká máa tó sọ pé jésù náà tó dá nǹkan ẹ̀ bọ̀nu
bi gbọ kọkọ lọ ni ko so le yan sin ke mo sin orun mi la ko mo sin ofun ko mo sin odo ko mo sin igi ko mo sin orun ko mo sin osupa ko mo sin ori oke won mo sin sigidi won mo sin eyan bi ti Jesu gbogbo n ti ri ba e bonu imo lo n lo ko so n bi jo se fun ipe o ni ko so lai pe nkan mi to ba ti di pe ya sheikh lagbaja irese lagbaja yo menu soro ti mo wa yi o n ton ti di musriku tori pe nke nkan mi yato so lohun a si tara ipe ko da ka pe nkan mi yato so lohun olohun lo mi ni kun so ni e pe wa ko lo ro bokun de o ni astajibilakum nu sa to go fi do lohun ti wi be so ro goji ayo go ta quran chapter 40 verse 60 so to go fi wa ko lo ro bokun do o ni astajibilakum olohun ba yin so fun pe ma pe mi ma dan lo ko ni a pe muhammad sallam ko ni a pe sheikh kankan ko ni a pe afa kankan ko ni a pe waliyu kankan ohun lo ni a pe mubasharatan directly ni e pe on street o wo da in lohun ade on to se ni aye o le debi pe a le pe olohun dipo ka pe olohun ogun la se ka pe olohun pe ise mi olo dede olohun ba nji pada ogun la la wo yan ma waka nbi ole na de ibi ti baje mu alewu to gbe wu ale lonu de ogun la ma waka ko mo lo le eko olo kawe olo keu opolo osisi dipo pe ma sadua wa qurbi zidna ilma fún ọlọ́ lórí bẹ́ẹ̀ ni sọ́tò tọ́ a sọ pé ọlọ́ bá sàlẹ̀ kún mọ́ mi wà látajà bíl kúrẹ́ ni kọ́bùlà ń yókù dọ̀ ilé ka wáyú wà kò rọ́ bí zidi ní ilé ma ayé wọ́n 14 kúrẹ́ ní chapter 20 ọlọ́ ni máa sọ pé ọlọ́ sàlẹ̀ kún mọ́ mi ọlọ́ ni sànú kúrú kàfà látà ń sá ẹ̀ǹjẹ̀ ọmọ rí ntọ́ nkọ́ ike ò ní gbàgbé inú sọ́tò lálàk kúrẹ́ ní chapter 96 fún ọlọ́ lórí bẹ́ẹ̀ ayé kẹrin rẹ̀ ọmọ rí kí o ní gbàgbé dípò ká pe ọlọ́pàá ọlọ́run jẹ́ kí mọ̀ owó rí ọmọ yìí wọ́n náà máa káyà yìí mọ̀ sọ ọlọ́run jẹ́ oyè mi tí mò ń kọ́ kulusọ àbí kí ni wọ́n máa ń wá ká látijọ́ ni wọ́n máa wá àfáà ní kulusọ méje lókù tá a máa wá ká ọ a máa lọ lé àwọn ológun pé kí wọ́n wá ìlè àmú wa ẹlòmíràn máa pe àlùjánu pé kán kọ́ ọ ní kéw wọ́n pe àlùjánu kọ́ kọ́ ní ìwé kọ́ máa fi àṣírí ìdánwò hàn wọn èyí ò di kẹfẹ́rí kó o láyé ni ẹ̀ ń bá ń lo àlùjánu yóò di kẹfẹ́rí kó o láyé ni tó àlùjánu ó sìn lọ́nà ni ọlọ́run sọ bẹ́ẹ̀ pé wọ́n ó sìn lọ́nà ni wọ́n yí padà sẹ́ni ọ̀tá ọlọ́run ni gbogbo nǹkan pátá òun ni ká jìnnà sí lẹ́yìn ọlọ́run tọ́lá rẹ̀ ga gbogbo nǹkan pátá ní ká jẹ́nsẹ̀ tá a bá ti fẹ́ mú nǹkan mí ìmọ̀ ọlọ́run tí ṣe àṣírí tá a sọ àwọn àyà rẹpẹtẹ lórí ẹ̀ ìṣàlà lónìí ká jẹ́nsẹ̀ gbogbo nǹkan táwọn èèyàn mú mọ́ ọlọ́run ká bá lè jẹ́ mú wá ìdù lọ́dọ̀ ọlọ́run ẹ̀yìn tí ó jẹ́ ntọ́mọ ọlọ́run lásù tí ń sin lọ́run nìkan tọ́gbọ́ ọlọ́run kò so gbọ́ tọ́pẹ́ òun nìkan so lẹ́fẹ̀ẹ́ yìí ti ní ń pè níran kan orí sọ́dọ̀ rẹ̀ ní ń sá níbi ìṣòro téèyàn ó fi bọ́lọ́run pàdé lẹ́ni tí ọlọ́run yọnu sí ká jìnà sí gbogbo nǹkan gbogbo ọ̀nà táwọn èèyàn gbà mú nǹkan mímọ́ ọlọ́run ká jìnà sí ká bọ́lọ́ nìkan so dúró láì fẹ́ ní ti nǹkan mí ọ̀rọ̀ nípa ká má mú nǹkan mí mọ́ ọlọ́run báyìí tí a fẹ́ sọ̀rọ̀ yìí lórí nírọ̀lẹ́ yìí àwọn ọ̀rọ̀ tọ́lọ́run gangan sọ nípa ẹ̀pọ̀ rẹpẹtẹ tí nǹkan bá sì ti wá nínú àyà kọ̀rá ní ìbáwọn àti àbọ̀sọ́dọ̀ àwọn onítàfàṣẹ́rù ni ìfọ́síwẹ́wẹ́ àwọn àyà yẹn wọ́n tọwọ́ bọ̀ wọ́n ti kálámù bọ̀ wọ́n ṣàlàyé tí ó yékéyéké pẹ̀lú gbogbo àlàyé ìyẹn fàtọ́ ẹpẹ́ àwọn àáfàá títí dòní ni wọ́n ń kọ́ tí a lórí tawhid tí a sì sì gbẹnulé tawhid wọ́n sọ pé òdì kejì tawhid dídò àtàwhid àṣírk òdì kejì tawhid ní àṣírk dídò àlìsàm àlùkùf òdì kejì àlìsàm nìkùf ìṣèkèbèrè sọlọ ìṣàìmúrí sọlọ òdì kejì tiẹ̀ nù àṣírkù táwa ń sọ̀rọ̀ yìí lórí ọlọ́run tọ́lá ẹ̀ga sọ nínú àwọn àyà tọ́pọ̀ rẹpẹtẹ ti gbogbo àtàjókò yìí mọ̀ àwọn ẹni tí wọ́n mọ̀ kúrán kí lókù tọ́yẹ pé káyọ̀ sì sòdí ẹni tí wọ́n mọ̀ kúrán kí ni ọlọ́kọ́ kúrání káyọ̀ tó dé tẹ́pọ̀ náà wọ́n náà tí wọ́n tẹ̀ wá kúrán nínú àwẹ̀ àwọn àyà tá a lò yìí gbogbo àni ká kọ́ọ́lẹ̀ gbogbo àwọn àyà tá a fẹ́ mẹ́nu báyìí ẹ̀yìn tá a ràá yẹ̀ tù kúránì oyin yorùbá ni ó ta lọ fi tún yẹ̀ wò
gbogbo ani kakọ awọn aya ti Ọlọrun ti sọrọ shiriku die nu e ta fe mu wa kakọ le kasi joko ti pada lodi ose kan sisin ka ma tun won ke latun ke ka wa wo ara wa wo kasi wa wujo ta n gbe nu e sawujo wa wujo islam ni aba wujo shiriku ka jo wo awa na mo in to se wa nile yoruba pe ijina sọlọrun o ko ba wa po ko je ka nu Ọlọrun po pupo sodo wa ko sokale po ijina sọlọrun inu suratu isra sura 17 qurani quran chapter 17 aya 22 Ọlọrun so bayi pe a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim la taj'al ma'allahi ilahan akhar fataqiuda madhmuman madhura Ọlọrun so fa nabi Muhammad sallallahu alaihi wasallam ni aya sura 17 aya 22 Quran 17 verse 22 la taj'al ma'allahi ilahan akhar mamun kamini to ma sin mimi Ọlọrun oba mamun kamini ni ilahan ma'budan ni tomo joseph ya to se mi allah mamun kamini mami mo sin kamini en ba tin sin eda kan mo Ọlọrun allah o n ton ti ku ninu agbo musumi o ti delebo en ba nlo mo sasi sin kirun to sin lori oke abi nlo agbala abi nlo sosi o ti dike feri o ti ku ninu agbo islam en ba nkirun tin gbawe tin lo igbo oro igbo ailala to pade ego lasiko ego to ni ri ole mi o ti ku ninu agbo islam eni to ba je musumi tin kirun toju ewo wa nro ojo ewo ojo ti ipo ti o sa mo se wuru ti je keyan rin pupo lasiko re bi osu biji ti mo se ni Ibadan lasiko ojo ta ni ogun kini kan ni nje su lowo o ti mu nkan mi mo Ọlọrun Ọlọrun ni nso mi kale nigba to po oni so kale nigba to dabi iri oni da omi do wa ta lasiko irun to jo ni ro Ọlọrun ni ko so la tajal ma allahi ila an akhara fatakudha madhmuman madhura to be mu nkan mi memi Ọlọrun ba o di madhmuman o to de ni ebu ninu na si ore madhuran mab'udan an rahmati wa anil khair kulli o to di madhura en ta gbe yesi bi gbogbo re wa tori bi tin wo fi si ki da ya ni ko so re kankan me to be le bolon pade pelu ebo aya yi o ti ja mo ni pe ewo ni ka mo nkan mi mo Ọlọrun en ba mo nkan mi mo Ọlọrun yo de ni ebu eni sio ati gbogbo ona mi ta gba buyan yo di mode horo eni ta gbe jina se ore ti oni rori lailai ma lailai ore oni je ti to pe nu ya ni o mo gbe laluke ama Ọlọrun to so nu sura ikana suratul isa kana nani nigba ti nso ninu awon aya ninu ore ninu aya 35 36 Ọlọrun ni wala taj'al ma'allahi ilahan akhar fatulqa fi jahannama maluman madhura Ọlọrun ni ogbodo da nkan mi pa mi Ọlọrun ba to be mu nkan mi pe mi Ọlọrun ba fatulqa fi jahannam aso sinu jahannama for Ọlọrun ni be inna tin jo girigiri aso en ba mu nkan mi mi Ọlọrun to si ku lori e aso sinu na jahannama o to wa pada ti maluman madhmuman maluman eni ebu dhammu ati lomu ebu ni lede Yoruba yo di maluman eni ebu eni ta ma bu amaleka o ma bu awon eda egbe re o ma bu tawon sori to ngona shaytanu tin tawon si bi ka dan kan mi pa Ọlọrun yo bu won nu na funra re o n benu sort of Ibrahim bi o se bu ma won keferi nu na pe yin le sori bu funra ra yin e ma daruko sori bu ma Ọlọrun pe yen yin le gbo pe ti e te gbo pe to ara yin le bu e mo bu
madhuro e ta gbe ni esi gbogbo tin jo ore o nton da be alukiyama olorun to so nu suratu maryam sura ko kadin logun qurani suratu maryam sura 19 ayat 3 re watakhadhu min dunillahi aliha liyakunu lahum izza kalla sayakfuruna biibadatihim wa yakununa alayhim didda olotola egani won lo mu watakhadhu min dunillahi aliha won lo mu awon kan mi lo lohun yato so won lohun ba allah to nda won won fa won kan mi se olohun funra won aliha plural olohun lo jamo ilaha ne yokoso ni ilahun aliha to ni plural re ni jamo re won mu awon kan mi to elomi odo lohun ti ebi awon olosun elomi ina lohun ti ebi o sango elomi igi lohun ti e ke bi awon lo sakande yoruba te pe gi elomi okuta ni o gbe kale ti omo tapole lori te pe nkan ti omo sinu elomi eyin egbe re bi arin bi so mo maria alayhi salam bo fi so lohun fun re jo won pe yo won ko na lagbara olugbala te ni o si te gbogbo ti en pe liyakunu lahum izza nitori ka won kan ta fi so lohun fun ra won yato so olohun ko le je nkan agbara fun ti o du ti on ti o sunday ni abiji olole riri te won be kala ara lo ori be se ro eh leri te n fe lodo elomi yato so do mi sayakfuruna bi ibadati mo mo te n pe o leyin mi te n jo se fun leyin mi won so fun yin to ajo odajo pa won o mo pe n se awon waya ko won awon pe awon lolohun fun yin alayhim didda olohun o ti orogun yin jo odajo alatako yin waju mi àwọn tẹ́ ń pè lọ́lọ́run ẹ̀ ń pè fa lọ́lọ́run ẹ̀ ń pọ̀rùn mi lọ́lọ́run ẹ̀ ń pè sẹ́gun lọ́lọ́run ẹ̀ ń pè jésù lọ́lọ́run gbogbo tẹ́ ń pè lọ́lọ́run lẹ́yìn mi wọ́n ó dorogun yín wọ́n ó dọ̀ta yín tàdíjọ́ ọ̀dàjọ́ wọ́n ó jà látakò yín ìgbàwò làwọn pèrè àwọn lọ́lọ́run fún yín. ọlọ́run ní ń sọ̀rọ̀ fún rẹ̀ Quran chapter 19 verse 83 Surah Maryam fún ọlọ́run ní ń sọ̀rọ̀ ẹ mọ̀ mọ̀ nǹkan mi mọ̀ àwọn tẹ̀ mú mọ̀ èso ọlọ́run ẹ̀dá tó ń dábì yín làwọn náà wọ́n wá bùkátà.